Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ yẹ ká gbàdúrà. Orúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù. A gbé yín ga fún wákàtí ọ̀wọ̀ yìí tí a ní láti bára wa sọ̀rọ̀ Ọlọ́run àti láti gbàdúrà pọ̀. Bàbá, gba ọpẹ́ wa. Jésù, gba ìyìn wa. Ògo ni forúkọ rẹ. Ògo ni forúkọ rẹ. Jésù Kristi, Olúwa wa. Kó tó di pé a tẹ̀síwájú, mo fẹ́ ká kọrin ìyìn láti yin Ọlọ́run. Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá, ní gbogbo ọ̀nà a dúpẹ́. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá. Mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ Jésù, pálágbára ńlá ni ọ́. Mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ Jésù, pálágbára ńlá ni ọ́. Mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ Jésù, pálágbára ńlá ni ọ́. Mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ Jésù, pálágbára ńlá ni ọ́. Pálágbára ńlá ni ọ́, pálágbára ńlá ni ọ́. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Ẹ gbé Jésù ga, Èdùmàrè ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Ẹ gbé Jésù ga, Èdùmàrè ọba tó ga. Ẹ bá mi gbé Jésù ga, ọba ńlá, ọba tó ga. Ẹ gbé Jésù ga, Èdùmàrè ọba tó ga. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. A fẹ́ lọ gbàdúrà lórí kókó tó ṣe pàtàkì. Àdúrà yìí mo pè ní ìrọbí nínú àdúrà fún àwọn ọmọ wa. Ìrọbí nínú àdúrà fún àwọn ọmọ wa. Kó tó di pé mo tẹ̀síwájú, mo fẹ́ kán wo ìwé Àìsáyà orí 66. Ìwé Àìsáyà orí 66. Ẹsẹ̀ ọ̀rọ̀ méjì náà la fẹ́ wò ń bẹ̀. Ẹsẹ̀ kẹjọ àti ẹsẹ̀ kẹsàn-án. Ìwé Àìsáyà orí 66. Ẹsẹ̀ kẹjọ àti ẹsẹ̀ kẹsàn-án. Ó wí pé ta ló ti gbọ́ irú èyí rí? Ta ló ti rí irú èyí rí? Ilẹ̀ á hù nǹkan jáde ní ọjọ́ kan bí? Tàbí a lè bí orílẹ̀-èdè ní ọjọ́ kan náà? Nítorí bí Síónì ti ń rọbí gẹ́ẹ́, bẹ́ẹ̀ ni ó bí àwọn ọmọ rẹ̀. Èmi ó ha mú wá sí ìrọbí, kí èmi má sì mú kí ó bí, li Olúwa wí. Èmi a lè mú ni bí, kí n sì ṣẹ́ inú, li Ọlọ́run rẹ wí. Ẹ ké hallelujah. Tí ẹ bá kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run yìí, ẹ rí bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fi òtítọ́ yìí múlẹ̀. Ó ní nígbà tí Síónì rọbí, ó bí àwọn ọmọ rẹ̀. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run fẹ́ kí ènìyàn ó rọbí kó tó lè bí nǹkan rere jáde. Ẹnikẹ́ni tó bá fẹ́ bí nǹkan tuntun, ó gbúdọ̀ rọbí. Pàápàá jùlọ fún àwọn òbí tí ayé àwọn ọmọ wọn tó fẹ́ kó tẹ̀síwájú. Ẹ̀ẹ̀kan kọ́ lẹ máa rọbí máa o, ẹ tún máa tú ìrọbí lẹ́ẹ̀kan sí. Ìwọ tó fẹ́ kọ́mọ rẹ ó jẹ́ èèyàn láyé, wàá rọbí nínú àdúrà. Gbogbo àwọn ènìyàn tẹ́ ẹ rí tí wọ́n ṣe rere láyé, àwọn kan rọbí nínú àdúrà fún wọn ni. Tí wọn náà bá fẹ́ kí àwọn ọmọ rẹ jẹ́ olú ọmọ láyé, ó máa ná ní ìrọbí nínú àdúrà. Nígbà tí Síónì rọbí, Bíbélì pó bí àwọn ọmọ rẹ̀.
gbogbo ènìyàn ló mọ̀ pé tí obìnrin wá fẹ́ rọbí kì í rọrùn, pẹ̀lú ìnira ni. Bí èèyàn bá fẹ́ bí nǹkan tuntun sínú ayé, ó máa ná ní ọ̀pọ̀lọpọ̀ igbe àti ìnira. Nígbà tí Jésù Olúwa fẹ́ bí ìjọ lórí òkè Gẹ́stímánì, Bíbélì pé ó gbàdúrà. Àdúrà tó gbà, Bíbélì pé ó dàbí ìró ẹ̀jẹ̀, nítorí omi tó ń jáde lára Jésù, ooru tó ń jáde lára ẹ̀ dàbí ìró ẹ̀jẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó gbàdúrà tán, ìyanu ṣẹlẹ̀, torí pé a bí ìjọ tuntun sínú ayé, èyí tí àwa jẹ́ tájá alábàápín rẹ̀ lónìí. Nígbà tí Èlíjà tó fẹ́ kí òjò rọ̀, lẹ́yìn ìgbà tó ti pàṣẹ pé kí òjò má rọ̀, Bíbélì pé ó lọ sórí òkè, ó rọbí nínú àdúrà, ó gbàdúrà. Ìwé Jákọ́bù fi lé wa pé ó ní ènìyàn bí àwa ní Èlíjà nínú ìwé Jákọ́bù. Bíbélì pé ó gbàdúrà gidigidi kí òjò kó má rọ̀, ó sì gbàdúrà kí òjò kó rọ̀, òjò tún rọ̀, nítorí pé ó rọbí nínú àdúrà. Nínú ìwé Jákọ́bù orí 5 ẹsẹ̀ 17 yẹn, tá a bá fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, a ó rọbí nínú àdúrà, a ó rọbí nínú àdúrà. Ó gbúdọ̀ mọ̀ bí wọ́n ti ń rọbí nínú àdúrà. Tó o bá àdúrà tó ń gbà tí ò bá ní ọ lára nínú àdúrà, á jẹ́ wípé o ò tí ì mọ nǹkan tó ń ṣe. Bíbélì kan sọ pé ohunkóhun tí ẹ̀yin bá béèrè, tẹ́ ẹ bá fi ọkàn sí nínú àdúrà, ó lè wọ́n á ṣe fún yín. Ó sọ̀rọ̀ nípa obìnrin kan nínú Bíbélì wípé ó ń yọ onídàájọ́ lẹ́nu nígbà gbogbo pé gbẹ̀san mi. Obìnrin yìí ò dákẹ́, kò dákẹ́. Ohun tó wà lọ́kàn rẹ̀ ni kó lọ́run kó gbẹ̀san. Bíbélì pé bí onídàájọ́ ẹ̀ tiẹ̀ sọ pé òun ò bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n nítorí àwíjàre obìnrin yìí, òun á dá sí ọ̀rọ̀ ẹ̀. Tó o bá lè rọbí nínú àdúrà pẹ̀lú ìtara, Ọlọ́run máa ṣe. A fẹ́ gbàdúrà fún àwọn ọmọ wa, àwọn ọmọ wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí ni èṣù ti bà ayé wọn jẹ́. Ó mọ̀ pé ògo wà nínú ayé wọn, ó mọ̀ pé wọ́n ń lọ síbi gíga, ṣùgbọ́n kò fẹ́ kí àwọn ọmọ yẹn kó rí ògo wọn lò. Ọmọ mi ó di ẹni tó mu sìgá káàkiri, ó di ọmọ mi di ẹni tí kì í gbọ́ràn sí òbí mọ́. Bẹ́ẹ̀ dẹ̀, nítorí ògo tó wà nínú ayé ẹ̀ kó má bàa bú jáde. Ṣùgbọ́n ẹ̀yin òbí ẹ má sọ ìrètí nù. Bí ẹ bá lè rọbí nínú àdúrà, ayé ọmọ yẹn lè yí padà. Bóyá ọmọ tó jẹ́ pé ẹ ò mọ nǹkan tó dédé sí lójijì, tó bẹ̀rẹ̀ sí gbégbé ayé àìgbọràn, ìgbé ayé ìpáǹle, èyí tó jẹ́ pé ọ̀nà tẹ́ ẹ̀ fi hàn ó ló ń rìn, ó ń bà yín nínú jẹ́. Ẹ ti sọ̀rọ̀ kò sí ìyípadà. Bí ẹ bá lè gbàdúrà, Ọlọ́run ṣetán láti mọ ayé ọmọ yẹn láti tún ṣe lọ́tun. Ẹ̀yin lẹ rọbí nígbà tí ẹ bí, ẹ tún lè rọbí lẹ́ẹ̀kan sí nínú àdúrà. Mo fẹ́ ká múra láti gbàdúrà yìí. Mo fẹ́ kẹ́ dìde níbikíbi tí ẹ bá wà. Tó bá sì jẹ́ pé orí ìkúnlẹ̀ náà ni ó ràn yín lọ́rùn, ṣùgbọ́n ẹ múra pé ẹ máa gbàdúrà yìí pẹ̀lú ìtara. Ẹ pariwo pẹ̀lú ìtara. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ pe ẹ̀mí mímọ́ tí. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ìdè tí a fi di àwọn ọmọ mi, ìdè tí a fi di àwọn ọmọ mi, tó ń mú kán máa rìn nínú ìfẹ́kúfẹ̀ẹ́, tó mú kán máa rìn lòdì sí ìfẹ́ ìwọ Ọlọ́run, Olúwa já ìdè yẹn dànù. Ẹ pariwo lórúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́ o, ìdè tí a fi di àwọn ọmọ mi tí ò jẹ́ kán rìn nínú ìfẹ́ ìwọ Ọlọ́run, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já, Olúwa já ìdè yẹn, Olúwa já ìdè yẹn, Olúwa já ìdè yẹn, Olúwa já ìdè yẹn, Olúwa já ìdè yẹn. Ìdè tí a fi di àwọn ọmọ mi tí ò jẹ́ kán gbọ́ràn sí ìfẹ́ ìwọ Ọlọ́run, tí ò jẹ́ kán ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run, Olúwa já ìdè yẹn, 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 Olúwa já ìdè yẹn. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, ọfà tó ń bẹ nínú ayé àwọn ọmọ mi, ọfà tó ń bẹ nínú ayé àwọn ọmọ mi tí ò jẹ́ kán ṣe ohun tí ìwọ Ọlọ́run fẹ́ kán ṣe láyé, tó mú kán máa ṣe ìlòdì sí ìwọ kan tí Ọlọ́run rán wọn láti wá ṣe. Ọlọ́run tí ọfà yẹn jáde pẹ̀lú iná, ọfà tó wọlé sínú ayé wọn, tó mú wọn kán máa ṣe ohun tó lòdì sí ètò àti ìfẹ́ Ọlọ́run fún ayé wọn.
Olúwa fi iná tì jáde. Ẹ porúkọ Jésù, ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo ọfà tó wọlé sínú ayé àwọn ọmọ mi tó mọ kán máa ṣe ohun tó lòdì sí ìfẹ́ ìwọ Ọlọ́run, Olúwa fi iná tì jáde, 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 Olúwa fi iná tì jáde. Ohun tó mọ kán máa ṣe ìfẹ́ tó ṣe ohun tó lòdì sí ìfẹ́ ìwọ Ọlọ́run, Ọlọ́run tì jáde nínú ayé wọn, Ọlọ́run tì jáde nínú ayé wọn, Olúwa tì jáde nínú ayé wọn. Jésù Olúwa wa, Jésù Olúwa wa, àmín. Ẹ já gbàdúrà yìí. Gbogbo ọ̀rọ̀ òdì tó ti ti ẹnu mi jáde sínú ayé àwọn ọmọ mi tó ń ṣiṣẹ́ ìkorò lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ọ̀rọ̀ òdì tí èmi fúnra mi ti fẹnu ara mi sọ, tàbí tí ẹnikẹ́ni ti lè fẹnu ara rẹ̀ sọ sínú ayé àwọn ọmọ mi tó ń ṣiṣẹ́ lòdì sí ayé wọn, lónìí lórúkọ Jésù ó yí ẹ dòkú. Ẹ̀yin ọ̀rọ̀ yí ẹ dòkú. Ẹ porúkọ Jésù, ẹ já gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, gbogbo ọ̀rọ̀ òdì èyí tí a ti sọ sínú ayé àwọn ọmọ mi tàbí tí èmi fúnra mi ti sọ, èyí tó mú káyé wọn rí bó ṣe rí, lónìí lórúkọ Jésù ọ̀rọ̀ yẹ máa dòkú, ẹ máa dòkú, ẹ máa dòkú. Mo pàṣẹ, mo rọbí nínú àdúrà lórí àwọn ọmọ yìí. Mo pàṣẹ lórúkọ Jésù, ẹ̀yin ọ̀rọ̀ òdì, ẹ sọ agbára nù, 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 ẹ sọ agbára nù. Jésù Olúwa wa. Ẹ já gbàdúrà, ẹ já sọ fún Ọlọ́run, gbogbo agbára tó ní àwọn ọmọ mi wọn ò ní jẹ́ olú ọmọ láyé. Gbogbo àwọn agbára tó ní àwọn ọmọ mi wọ́n á ṣerú ẹgbẹ́ wọn ní. Lónìí ẹ̀yin agbára yìí ẹ kú dànù lórí àwọn ọmọ náà. Ẹ porúkọ Jésù, ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀yin agbára tẹ ní àwọn ọmọ mi wípé wọ́n máa ṣerú ẹgbẹ́ wọn ní, lórúkọ Jésù mo pàṣẹ. Ẹ̀yin agbára yìí ó yẹ máa dòkú, ẹ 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 máa dòkú. Jésù Olúwa wa. Ẹ já gbàdúrà, ẹ já sọ fún Ọlọ́run, ègún ìdílé èyí tó ṣiṣẹ́ lòdì sí ayé àwọn ọmọ yìí, ègún ìdílé bàbá, ègún ìdílé ìyá tó ṣe ìlòdì sí ayé àwọn ọmọ mi, tó ní àwọn ọmọ mi pé òun máa fi ayé wọn dára ibi ni. Ẹ̀yin ègún ìdílé yìí lórúkọ Jésù ó yẹ máa bàjẹ́ lórí àwọn ọmọ náà. Ẹ já gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo ègún ìdílé tó ní ayé àwọn ọmọ mi bó fẹ́ sọ dìdàkudà ní, lórúkọ Jésù. Ìyẹn ègún ìdílé yìí lórúkọ Jésù ó yá ẹ máa bàjẹ́, ẹ máa bàjẹ́, ẹ máa bàjẹ́ lórí àwọn ọmọ mi. Ẹ̀yin ègún ìdílé tẹ ní ayé àwọn ọmọ yìí máa bàjẹ́, tẹ́lẹ̀ fẹ́ sọ dìdàkudà, ègún ìdílé yìí lórúkọ Jésù ó yẹ ẹ máa bàjẹ́ lórí wọn. Ẹ máa bàjẹ́, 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 ẹ máa bàjẹ́. Jésù Olúwa wa. Ẹ já gbàdúrà, ẹ pariwo Jésù pẹ̀lú ìtara. Àlè tán palẹ̀ ọmọ mi pé kò ní lọ́kọ, àlè tán palẹ̀ àwọn ọmọ mi pé wọn ò ní ríṣẹ́, àlè tán palẹ̀ àwọn ọmọ mi pé wọn ò ní rí àlàáfíà lo ìgbà wọn, lónìí ẹ̀yin àlè yìí ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ nínú ayé wọn. Ẹ já gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Àlè tí a palẹ̀ àwọn ọmọ mi pé wọn ò ní lè ṣe, wọn ò ní rí ọkọ, wọn ò ní rí ọkọ fẹ́, wọn ò ní rí aya rere fẹ́, pé wọn ò ní gbégbé ayé àlàáfíà, pé wọn ò ní ríṣẹ́ fẹ́, wọn ò ní ríṣẹ́ iṣẹ́ gidi láyé, lórúkọ Jésù. Ó yẹ máa sọ agbára nù, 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 ó yẹ máa sọ agbára nù. Jésù Olúwa wa. Ẹ pariwo lẹ́ẹ̀kan gbàdúrà, ẹ kígbe, ẹ jẹ́ kí Ọlọ́run gbóhùn yín. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa ìwọ ló fún mi ní àwọn ọmọ yìí. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ fi ọmọ pa mí lẹ́kún, Olúwa bọ́ sí ìhòhò lójijì. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ fi àwọn ọmọ yìí òun fẹ́ fi máa pa mí lẹ́kún, Olúwa bọ́rú ẹ̀dá bẹ́ẹ̀ sí ìhòhò. Ẹ pariwo, ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ayérayé o, ẹnikẹ́ni tó bá lóun fẹ́ fi àwọn ọmọ mi pa mí lẹ́kún, tó bá dé kí n sunkún lórí àwọn ọmọ yìí, tó ní ayé àwọn ọmọ yìí òun fẹ́ máa fi gbàmíjẹ́ lójú mi ni, Ọlọ́run o, ó yá já sí ìhòhò, Olúwa já sí ìhòhò, Olúwa já sí ìhòhò. Mo fẹ́ kó dìde, Ọlọ́run já sí ìhòhò. Ẹ̀dákẹ́dá tó bá ní ayé àwọn ọmọ mi pé ìdàkudà ló máa dà, lórúkọ Jésù Ọlọ́run bá mi já sí ìhòhò, Olúwa já sí ìhòhò, Olúwa já sí ìhòhò, Olúwa já sí ìhòhò. Jésù Olúwa wa. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pẹ̀lú ìtara, ògo tó ń bẹ nínú ayé àwọn ọmọ mi ó yá bú jáde. Ẹ pariwo, ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ògo tó ń bẹ nínú ayé àwọn ọmọ mi ó yá bú jáde, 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 ó yá bú jáde. Ògo tó ń bẹ nínú àwọn ọmọ mi lórúkọ Jésù ó yá bú jáde, ó yá bú jáde, ó yá bú jáde, ó yá bú jáde. Jésù Olúwa wa.
ẹ gbàdúrà yìí, ẹ gbàdúrà yìí pẹ̀lú ìtara. Gbogbo àwọn àlá búburú àti àsọtẹ́lẹ̀ búburú èyí tó ti jáde sínú ayé àwọn ọmọ mi, lórúkọ Jésù, ó yá ẹ sọ agbára yín nù. Ẹ pariwo, ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo àwọn àlákàlà àti àsọtẹ́lẹ̀ ibi àti ìran ibi tó ti jáde sáyé àwọn ọmọ mi, mo pàṣẹ lónìí, ẹ sọ agbára yín nù, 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 ẹ sọ agbára yín nù lórúkọ Jésù, ẹ sọ agbára yín nù. Jésù Olúwa wa. Ẹ gbàdúrà lẹ́ẹ̀kan sí, ẹ sọ fún Ọlọ́run, ẹ pariwo lẹ́ẹ̀kan yìí, ẹ sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, jẹ́ ń jẹ wọn ọmọ láyé. Ẹ̀mí mímọ́ jẹ́ ń jẹ wọn mọ́. Ẹja gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ayérayé o, jẹ́ ń jẹ wọn ọmọ láyé lórúkọ Jésù. Ẹni ẹlẹ́ni má jẹ́ ó gbà ṣe èmi ṣe. Ọlọ́run jẹ́ ń jẹ wọn ọmọ láyé, Ọlọ́run jẹ́ ń jẹ wọn ọmọ láyé, Ọlọ́run jẹ́ ń jẹ wọn ọmọ láyé. Olúwa súre fún mi. Jésù Olúwa wa. Ẹ̀yin abiyamọ ẹ tẹ́wọ́, mo fẹ́ gbàdúrà fún yín. Ẹ máa ṣàmì orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá ayérayé, gba ọpẹ́ wa, ẹ̀mí mímọ́ gba ìyìn wa. Mo gbé yín ga fún àwọn ènìyàn yìí tó fi ìtara gbàdúrà lórí àwọn ọmọ wọn, torí ó dá mi lójú pé ẹnikẹ́ni tó bá ti kígbe pé orúkọ Olúwa, òun lẹ ó gbàlà. Bàbá, mo gbàgbọ́ pé ẹ ó dáhùn àdúrà àwọn èèyàn yìí. Olúwa, gba ọpẹ́ wa, bàbá gba ìyìn wa. Ní wákàtí ọ̀wọ̀ yìí mo gbàdúrà fún yín màmá, fún yín bàbá, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi iná ọmọ jó yín, lórúkọ Jésù mo gbàdúrà, Ọlọ́run kó bọ́ṣọ lọ́rùn ẹ̀. Lórúkọ Jésù, àwọn ogun ọ̀run kó bọ́ṣọ lọ́rùn ẹ̀, kó ya wèrè dànù. Ẹnikẹ́ni tó bá lóun á fi iná ọmọ jó yín, tó bá ní ẹ máa sunkún lórí àwọn ọmọ yẹn ní, lórúkọ Jésù mo gbàdúrà, Olúwa bọ́ṣọ kúrò lọ́rùn ẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹnikẹ́ni tó bá ní òní fi ayọ̀ àti ìdùnnú láti gbádùn àwọn ọmọ tí Ọlọ́run fi fún yín, lórúkọ Jésù, ilẹ̀ kò gbèrú ẹ̀dá bẹ́ẹ̀ mẹ́, ilẹ̀ kò gbèrú ẹ̀dá bẹ́ẹ̀ mẹ́, ilẹ̀ kò gbèrú ẹ̀dá bẹ́ẹ̀ ni. Mo gbàdúrà lórúkọ Jésù, ògo àwọn ọmọ yín kò bú jáde, ògo àwọn ọmọ yín kò bú jáde, ògo àwọn ọmọ yín kò bú jáde lórúkọ Jésù. Àwọn ọmọ yẹn kò lọ ṣe rere. Gbogbo tó ń dí wọn lọ́wọ́ láti gòkè, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò mú kúrò lójú ọ̀nà. Gbogbo tó ń dí ayé wọn lọ́wọ́ láti ṣe rere, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò mú kúrò lójú ọ̀nà. Ègún ìdílé tó lè dúró lójú ọ̀nà wọn pé wọn ò ní gòkè, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò palẹ̀ wọn mọ́. Lórúkọ Jésù, àwọn ọmọ yẹn kò di ńlá. Gbogbo ẹ̀mí pánlẹ̀ nínú ayé àwọn ọmọ yẹn, iná kò tì jáde. Ẹ̀mí agídí, ẹ̀mí mi ò ní gbọ́, mi ò ní gbà, Ọlọ́run tì jáde nínú ayé wọn. Àwọn ọmọ yẹn kó wúlò fún Ọlọ́run, kó wúlò fún yín, kó wúlò fún orílẹ̀-èdè. Ògo wọn kó bú jáde lórúkọ Jésù. Ẹ ò ní sunkún lórí ọmọ, lórúkọ Jésù, ẹ ó jẹ wọn ọmọ, ọkàn yín kó balẹ̀. Ògo ni forúkọ Ọlọ́run. Jésù Olúwa wa. Mo gbàgbọ́ pé Ọlọ́run ti ṣe ìyanu. Inú mi máa dùn láti gbọ́ ẹ̀rí rẹ. A lè pè mí sórí aago tí mo fẹ́ pè jáde yìí fún àdúà àti fún ìgbaniníyànjú. Orúkọ mi ni wòlíì Ọlọ́run Joseph Ọbádéré, Joseph Ọbádéré. Phone number mi rèé 080 60 39 5851. Lẹ́ẹ̀kan sí 080 60 39 5851. Tó bá ń pè láti ìlú mìíràn tí kìí ṣe ìlú Nàìjíríà, gbìyànjú àti fi kóòdù Nàìjíríà sí, ìyẹn ní 234 plus 234. So tó bá lè pè mí, bó bá dẹ̀ lè pàdé mi lórí WhatsApp náà, nọ́mbà yẹn á jáde lórí WhatsApp. Ohunkóhun tó bá rú ọ lójú tó fẹ́ ìmọ̀ràn lé lórí, o lè tẹ̀ síbẹ̀, o sì lè pè. Lágbára Ọlọ́run, mo gbàgbọ́ pé Ọlọ́run á fún ọ ní ìdáhùn. Bákan náà lórí Facebook, orí Facebook page mi ó ní Joseph Káyọ̀dé Ọbádéré. Tó bá ti rí Joseph Káyọ̀dé Ọbádéré, wàá rí picture mi ńbẹ̀. Lórí ibẹ̀ náà, a máa ń sọ ọ̀rọ̀ Ọlọ́run, a máa ń gbàdúrà fáwọn ènìyàn. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Ẹ ṣé, God bless you. Ẹ ké hallelujah, ẹ ké hallelujah. Ẹ yẹ ká gbàdúrà. Orúkọ Jésù,
bàbá ní orúkọ Jésù a gbé yín ga fún wákàtí ọ̀wọ̀ yìí tí a ní láti bára wa sọ̀rọ̀ Ọlọ́run àti láti gbàdúrà pọ̀. Bàbá gba ọpẹ́ wa, Jésù gba ìyìn wa, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, Jésù Kristi Olúwa wa. Kó tó di pé a tẹ̀síwájú, mo fẹ́ ká kọrin ìyìn.